Hello everyone, welcome to Toyeen Talks. Thank you for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Sitting on fence in where you are. Hello, me as well, do not inherit your friend's enemy. Over applicable in some cases. But in only platform ta why. Ní orí social media nítorí pé kò ń ṣe bí yín. Kì í ṣe pé ẹni yẹ mo one on one. Most of the people tí mo pàdé ńbí báyìí mi ò rò pé mo ti meet 10% of them péré physically rich. And there's likelihood that I may not meet more than that 10% tí mo tún sọ yẹn náà tí gbogbo wa máa fi parí lifetime wa kọ́ lọ fún wa lẹ́mìí gígùn. So when I look at the people tí wọ́n máa ń go into enmity pẹ̀lú èèyàn bí bá pé some of the people you hate, you talk down, you may not even have the opportunity to see them in your entire lifetime. Ó possible kí bọ́sẹ̀ wò báyìí kó máa wò mí báyìí pé Àbíkẹ́ ló ń jókòó pẹ̀lú àwọn ni yìí. Ó lè má ní opportunity tó máa fi jáde láyé láti jókòó pẹ̀lú lọ́balọ́ba kan. Nǹkan kankan ló kọ̀ sí tó náà fi dẹni tó wà bí tó wà lẹ́ni. Bẹ́ẹ̀ náà lọ́rọ̀ gbogbo àwa tó kù yìí. A lè pàdé, a lè má pàdé títí láíláí táyé ayé kan tá wá tí gbogbo wa máa fi lò tán. Some of the people you hate so much, some to I love so much, you may not even have the opportunity to see that person one on one. Do you know how many people I talk to over the phone that I have never met yet? I have bond with them over the phone. There was a lady I met some time ago. Alaja lorúkọ ẹ̀. Mi ní dárúkọ ẹ̀ gangan because mi mọ orúkọ ẹ̀ later ni mo discover orúkọ ẹ̀. We used to have very close, relationship, very strong bond. Very nice woman as well. Something somewhere. We were together like that for like 4 years. And then, lójijì, nǹkan kan ṣẹlẹ̀ ni, ṣóyé. And I never got to hear from the woman again. After some years, tí mi ò gbọ́, ara pé mo finú wénú ni àwọn nǹkan kan ṣẹlẹ̀, I never got to hear from her. I tried, okay, you know me, I just let her be. I now went to a gathering. The woman was actually sitting very close to me and she was looking at me. And I didn't know that it was her because me or But remember I said I had strong bond with her for like 4 years. But I never get to know her face. Just like some of you are under fake profile. You talk to me, you love me, you want to keep me close, but I don't know who you are. This was how the relationship was between me and this woman. At times I go on holiday, she would say, oh, hey, Jay, I just credited your account with 2 million. I just credited your account with 1 million. Ni si riri mi o mo mi ile so boye eyan dudu ni abi eyan funfun. I can only identify her by voice. And I went to a gathering of recent, last year. The woman was actually sitting very close to me. And I didn't know it was her. It was someone that I told about her. Babe, this person, I don't know who she is. And yes, okay, orúkọ báyìí báyìí lẹni yẹn jẹ́ fún mi mú wá, okay? But I don't know her by face. Ibi tá jókòó sí ńbẹ̀ yẹn, this woman was sitting not too far from me. I left. My driver was telling me, most times I move in convoy, I'm your man telling me. So some of my people were telling me, because someone was fixing a gaze on you. I said, really? Because we get to see them everywhere. There are some people who actually believe in their ideology, and there's nothing we can do about that. So at times they see me and they just, is either they give me a fixed gaze or they hide me. But remember, when Moniswa ma fi pa ya won, aiti wan le. Mi ran ya won bóyá wọ́n wò mí. Ó ń pẹ́ kí fojú tó bá wọn. Bó bá mọ́jú títí ṣe bí ya won lójú mata baby mo lójú táwọn wèrè exercise ni. Kò kàn mí. So when they were telling me that one woman was looking at me, money really, oh, I just disregarded it. It was later, after some days, that the person I told about her said, do you know that so person was at the same party as you? I said, really? I said, what does she look like? Wọ́n lórí mi pé ó ń wò mí pé ní mi ò tiẹ̀ kí òun. Mo ní bó ṣe mú money. Bẹ́ẹ̀ náà lẹ́yìn kankan tó jẹ́ pé
ẹ̀yin mi máa ń rí mi party ẹ máa wá bá mi máa sọ̀rọ̀ sí mi létí pé you use so fake profile or you use so real profile pé ẹ̀yin lẹ ń jẹ́ orúkọ báyìí. You know, I experience that every now and then tí bá lọ party. Alomi akosumo mi AJ, we love you, you may not know us. But let me tell you my fake profile or my real name. Wọ́n á kọ rọra sọ sí mi létí ni. Má dé warm up sí wọn padà máa kí wọn. Mo tún lè rí ẹni yẹn kí n má rántí orúkọ ẹ̀ ìhun tó dá sí mi létí yẹn mọ́ because mélòó mo fẹ́ rántí ládùúrú bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Tẹ́ bá lè jẹ́ kí irú àwọn nǹkan báyìí guide yín pé ẹ lè pàdé ẹ dẹ̀ tún má lè pàdé. Ẹ kò jẹ́ ká tolerate one another ni. Ọlọ́wọ́ síbí ó ní láti lọ ní extra sùúrù gidi gan. Ó ní láti lọ ní sùúrù gidi. Kò dẹ̀ kó ẹnu ẹ níjànú bí ṣe máa ń sọ fún ẹ ní gbogbo gbà. A kì í mọ orin kórí máa mi o. Kó má bá kó sínú kòtò àwọn ọ̀tá. Kó má bá lu ara lé pàápàá fún ẹ. O láti lọ ní sùúrù gidi. This I give you lecture yìí mo máa ń fún gbogbo yín ní gbogbo gbà pé ẹ calm down. Tẹ́ bá ń sọ pé kẹ́mi calm ibi tí ò yẹ kẹ́ ti sọ ni mo ti máa ń tell yín of irú gbogbo group yín tí mo tell off dànù lórí kíní lọ́sàn because ẹ upset me. And ẹ mọ̀ mi tí má ti sọ tèmi ó ti tán síbẹ̀ ni don't call me for now, don't message me. O ní láti lọ ṣe sùúrù. Ẹni tí wọn ò fẹ́ nílùú kí n lùlù. Bá ní máa sọ pé ẹjọ́ bá ọ̀nà ẹ máa ń pòwò yẹn pé ẹni tí wọn ò fẹ́ nílùú kì í dá lù orin torí kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ jó sí. Kì í sì ṣe pé wọn ò fẹ́ nílùú náà. Ìwọ náà kọ́ nídìí láti tó ìwà rẹ̀ ṣe díẹ̀ ni. Ṣóyẹ máa ní sùúrù mọ́. Máa ní sùúrù. Ó ń ṣe títí ẹ lákọ́kọ́. Àti ráìmọ̀ yìírú ẹ kì í dárin ẹ ṣé mo dúpẹ́. Ẹni tí wọn ò fẹ́ lílù kì í dárin torí kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ jó sí. So dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ̀. Ẹ ṣé dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ̀. Ẹ lè má bá mi rìn kẹ́ má ní nǹkan kan tẹ́ mú lára mi rárá. Just come out and say, we admire AJ's patience, we admire her tenacity, we admire her kìnìkan. It is in by mouth. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni máa ń rí báyìí máa kọ̀ wòye. Ẹlòmíì á gbé mi báyìí sórí fóònù òun ló ń ṣe mí o. Ó dẹ̀ tún máa pè mí á dẹ̀ tún máa kó sí mi lórí. Ẹlòmíì á sì pè mí ó fẹ́ gbọ́ information ni máa dẹ̀ dákẹ́ lọ lórí fóònù. Ìmí wá tó jẹ́ pé mo máa san tó máa mú lọ bí tó máa mú lọ fún. Bẹ́ẹ̀ mo mọ̀ pé setup ni. Òye náà sọ pé àgbà máa ń wò. Ẹ lọ ṣe sùúrù. Kò yẹ kí n túbọ̀ tà ń sin àmọ́ nítorí tí yín mo tún padà kó ń ṣe first time tẹ́ máa jàre. Mo máa ń sọ fún yín pé ọjọ́ òyìnbó ní AJ team. Mi ò mọ̀ bóyá ẹnìkan wà bó ṣe súnmọ́ mi tó bá lọ lé ní mi ní bojú wẹ̀yìn. You know I always tell you this. Likewise so many other people. Ibi tí assignment yín wà pẹ̀lú Ọlọ́run. Pẹ̀lú ní àjò ibẹ̀ lájọ dé yẹn. Ẹlòmíì á tún take over. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti kúrò. Ẹlòmíì tún take over. Àwọn kan ò rò pé ẹgbẹ́ yìí máa dìsìn. Ìgbà tán lọ wọ́n jọra wọn lójú tó. Èmi mo fún wọn orúkọ mi náà wá lò. Àmọ́ ìgbà tán lọ sọ pé kí ni eléyìí mo lè function mọ́. Àwọn tán ti kú ọ̀rọ̀ lẹ́yìn òun dà lẹ́nì. Kò léyàn mọ́ àwọn ṣe ọjọ́ kò léyàn mọ́. Lélẹ̀ kò yẹ ká léyàn mọ́. Ló yẹ kó ṣẹ́kù. Bí èèyàn 10 péré ló yẹ kó ṣẹ́kù tó máa wò wá. Kò yẹ ká lẹ́nì kankan mọ́. Àmọ́ nítorí pé bí èèyàn kan lọ́lọ́run ṣe rí. Ọlọ́run jẹ̀dá lọ. Òun la ṣe wà níbi tá a wà lénìí. Ọ̀tá ń lùlù bàjẹ́ gidi o. Elédùmarè ọba ni ó jẹ́ kó dùn. Èyí tẹ́ ká fi máa bára jẹ́ ẹ jẹ́ ká máa dúpẹ́ ni. Ẹ jẹ́ ká máa dúpẹ́ torí bí èyí ò ṣe. Àmọ́ bí èyí tí ò bá ṣe ìbá tún wọ́ sí jù bẹ́ẹ̀ lọ. Afàṣà ìbá wọn jà. Wọ́n bínú. Wọ́n ń gbèrò bí sí wa. So kí la fẹ́ borí ṣe bá a ṣe kọ́ nìyẹn. Orí mi tá a gbé wa. Kò sí bó ṣe fẹ́ débi tó ń lọ láyé yìí láìsí bashing.
láìsí bashing books. That is the story that will surround a success story someday. The bashing and the many survivors, Tony, around all those bashing, those are what will complement the success story in future. Without all this, bí gbogbo ẹ̀ bá ṣẹlẹ̀, òun ló máa fọ́ọ̀mù ìtàn tá máa pa lọ́jọ́ iwájú tá máa lè fi rọ́rọ̀ sọ pé èyí náà wá máa rẹ́rìn ó rántí mo rántí Olúwa ṣeun. Story tiwa nìyẹn. Àbí ká máa wo àwọn ọ̀tá wa náà tí wọ́n sọ pé ànírọ́nà lọ nínú ìgbèkùn, ká máa wo bànújẹ́ tó máa ṣẹlẹ̀ sínú ayé wọn. So ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ pẹ̀lú ra wa. Ohun gbogbo ló nídìí. Ohun gbogbo ló nídìí. Ẹ ní láti ṣe sùúrù. Ẹ̀yin kan support Ọlọ́wọ́ Ṣíbí rẹpẹtẹ, ẹ̀yin náà kan náà tó support Ìbà Ifá. Ẹ jẹ́ ká fi nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ká filẹ̀ sẹ́yìn. Ọlọ́wọ́ Ṣíbí went through a lot. If some of you were to have been present the way she was present with me, they would have bashed you so badly. Ẹ máa wọlé ẹyọ kan yẹn mọ́ lára. She went through a lot of bashing because of me. Why do you think they attack Kabiyesi today? There are some of them that pé wọ́n ní nǹkan kan tán lè náwó sí o. But how dare you be with Abike, or how dare Abike be with you when we were attacking you? Ìyá ẹ̀ lájọ jẹ. Tẹ́ bá fẹ́ gbọ́. Bó bá ṣe ọ̀rẹ́ mi obìnrin ni, bẹ́ẹ̀ ṣe máa jẹ́. I have one friend that Dorcas destroyed her home till tomorrow. That my friend kò sí ohun tó lè ṣe fún mi láyé yìí tó lè fi ṣe mi. Dorcas ló sọ di ẹni tí wọ́n lé kúrò nílé ọkọ, ó bá yé jẹ́ ní ọdún wo. Dorcas ruined her ní 2017. Òun gangan ló gbé Dorcas, òun àti kejì náà wá bá bẹ̀bẹ̀. Remember, I used to market all her full rubber for her. When she brought her full rubber in 2017, early, tó ní kí máa bá òun polówó. Ẹ rántí aṣọ ní stripe bí yellow báyìí, full rubber. Ó mú náà yẹn. Mo bá ta lọ ra yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rà. Ó send ẹyọ kan síbi tẹ́ bá. Ó tún wá tún send. Ó ní Queen Eje, ó ní wọ́n pé òun ta ṣége. Kò tún aṣọ send, ó tún àwọn pictures yẹn send pé kí n túbọ̀ òun ṣe fídíò mi mo ní. Má jẹ́ kí n wulẹ̀ máa bẹ́ẹ̀ ṣe fídíò léraléra, like you said. Jẹ́ n kọ́ ẹ bọ́n ṣe ń ṣe fídíò lórí social media. Bí mo ṣe kọ́ Dorcas ní láti ṣe live chat orí Facebook. Èyí tó ń ṣe was in Snapchat. Àbí ojú gbogbo yín kọ́ lẹ rí. Mo bá taṣọ, mo bá ṣe gbogbo ẹ̀. Mo bá taṣọ. You see me tí má dúró tèèyàn, mo máa ń dúró tèèyàn tán ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá mi yìí. Kò sí nǹkan kan tí mi ò lè ṣe fún wọn. If you come to my shop in Ogudu, gbogbo ẹnu ọ̀nà shop mi l'Ogudu, tẹ́ bá kọ́kọ́ wọlé nínú shop mi, wọ́n first quarter tẹ́ máa kọ́kọ́ rí báyìí, gbogbo bẹ́ẹ̀ ni mo fi ń ta kíní organic remedy. Ṣé mọ̀ pé Kábíyèsí Ọ̀jájá ló ní organic remedy? I splitted my shop. I was selling it. I was not making any profit. I was selling it and promoting that product because it is my father's product. We remit money directly. Sí ọ̀dọ̀ Baba Akintunde Ayeni. That's the kind of allegiance tí mo máa ń pledge fún wọn tí bá nífẹ̀ẹ́ èèyàn pé whatever that person does, I just want to promote it. We want to promote our brand. We just want them to grow. Tẹ́ bá dé shop mi ẹ̀yin kan wá ẹ máa wá ra organic remedy. Mi ò jèrè lórí ẹ̀ o. Àwọn míì wá máa ń send owó, owó yẹn máa lọ directly ní sọ́dọ̀ Baba Yemkem. Ǹjẹ́ mi ò tún gbé wá sílùú òyìnbó yìí. Nígbà tí gbogbo yín rí mi tẹ́ ń polówó organic remedy, ṣé mi mo lo organic? Àwọn bàbá yẹn ló ní mo dey pledge time mi fún wọn. I did not collect the dime because bàbá fúnra ra wọn dá sí mi. Baba is a very nice person. You see, in that kind of institution where there are too many women, I'm not talking about his wives now. I'm talking about the institution it consists of more female gender.
ẹ mọ̀ pé gbogbo bí tí ó bá ti ń dùn obìnrin ní yọ ayé. So this one will say, that one will say, this one will say, I will say, they will say, problem hour. So when I like someone, when I love you, when I say I love you, I don't mean relationship. But we are having, intimacy. When I love you, I will do anything for you. There are so many people, so many of you, níbí báyìí, tí mo polówó fún tí mi ò gbà kọ́bọ̀ lọ́wọ́ yín, tí business yín fi grow. Èmi ni mo dá bílẹ̀ tá bá wá dé tí mi ò polówó fún, èmi Àbíkẹ́ ni mo ṣí platform tẹ́ wà, tẹ́ ti kó gbogbo customer tó máa patronize yín. Ara ìmú tí mo ṣe nìyẹn pé at least somebody created this platform where all of you found it so easy. Olówó ṣíbí ń tajà, elé ń tajà, tó ń tajà. Somebody paid the sacrifice. When I'm with you all the way. Tí ma fi mọ̀ pé ni ó wà successful. Tí ó bá di pé mi ò kọ́ bí ara sí, ẹ wá pè mí. I remember when I used to market for Shonde, mi ò gba kọ́bọ̀ nígbà tí mo máa polówó CQ nígbà yẹn. Kọ́bọ̀ rí. You all know my reason tí mo fi gbé sí orí contract. Pé henceforth, kí n tó change the policy mi. So many people like that ni mo polówó fún lọ́fẹ̀ẹ́. Àwọn míì ń ta gold, àwọn míì ń ta gbá, àwọn míì ń ta wo when we first started. Lórí platform tèmi ò ti gba kọ́bọ̀. But I give them my time. So kò sí tèmi bá nífẹ̀ẹ́ yàn kò sí ohun tí mi ò ní ṣe fún ẹni yẹn láti grow pé báwo la ṣe máa wá kọ́ mi ó dá sà elé nǹkan ó dá mà ìwọ̀n tí n bá lè ṣe mo máa ṣe. Bẹ́ẹ̀ bá ti fi bí sú mi. Mo dẹ̀ feel pé bó ṣe yẹ kí gbogbo wa náà ṣe wà nìyẹn fúnra wa. Bó ṣe yẹ kí gbogbo wa ṣe wà nìyẹn. Until téèyàn bá fún mi ní benefit, tó bá fún mi ní reason to doubt you. Ni màá sọ pé mi ò fẹ́ wà lájọ. I withdraw. That's me. Àwọn tó mọ̀ tajà wọ́n rojọ́ lórí fọ́ọ̀mù àsán pé tí nǹkan bá ti yọ lọ́kàn Àbíkẹ́ kò sẹ́ni tó lè fà padà lọ síbẹ̀ ó ti yọ ni. Ó ṣe obìnrin o, iṣẹ́ ọkùnrin ni ó ti yọ ni. Especially when my inner mind is telling me pé ṣọ́ra. Let me read this comment. I want to get what is happening here. No come for me, Ogun. To be sincere, Lord, she should have inboxed Vini Omoya Jesu Bamidele to sort things out. Do you know I don't know what happened? Someone just sent me their screenshot that they were fighting. And I did not know the genesis of that problem before I came out. I just went through Vini's wall. I saw some updates, several updates. I went to our wall. I saw updates as well. And I saw some exchange of, words. They had a bit of altercation. Well, I wouldn't call that a bit because once it escalated whereby people are beginning to take sides. And I'm not really happy with that. So I can't really say this is the genesis of the problem. But mo kàn sọ fún wọn náà ni pé whatever it is. Ní ṣubú fọ́tayọ̀. Gbójú kúrò ńbẹ̀. Àgbà tí ò bínú. Ìbá Ifá. Wọ́n lòun lọ́mọ ẹ̀ ń pọ̀ jọjọ. Èmi fúnra mi, ask her what I woke her up with this morning. Despite all that she's going through a lot. But I woke up feeling very angry. And I called her. Ó láti máa bí mi pé mo ní ó crazy ni. Show ó fucking crazy ni. I'm upset. Ó ní kí tún ní gbogbo ilé tẹ́gbédé yìí. You know, kí yàn kọ́ ra rojinlẹ̀. I posted for her as early as 9. Ask her. But ó yá máa kọ́ tún gbójú. I know she's going through a lot. Wọ́n tẹ́ pé tẹ́yìn márùn bá wà ńbẹ̀. Ehun táwọn òkété ń serve wa yìí. Mélòó ló lè serve òun padà tí ò ti ní bẹ́ẹ̀ wọgbó. Ṣé bí ẹjọ́ ẹyọ kan ló lọ dáhùn ibi tó ti lọ stọ́ọ̀kì ọba ńlá tó lọ́rùn fẹ́ lọ na ọba ńlá mọ́lé. Ṣé jìnnìjìnnì ẹ̀kọ́ ló bò bá tó jẹ́ pé kò mọ̀ pé gbogbo òkú táwọn sìn ẹsẹ̀ wà ńlẹ̀ tó fi bẹ̀rẹ̀ sí ní sá lọ fáwọn ọlọ́pàá. So ẹ̀mí wọn ò gbé nǹkan tí wọ́n ń jù. Ẹnu lásán ni wọ́n ní ni mo ṣe sọ fún wọn pé bẹ́ẹ̀ bá dá lóró bẹ́ẹ̀ bá jẹ mo fẹ́ kẹ́ fi sọ́wọ́ sí yín pé àkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn. You don't wage war when you cannot envisage where the war will end. It's okay tó bá fẹ́ jagun tó fẹ́ náwó ogun. Àmọ́ tó bá mọ bí tó bá parí sí pé ẹ̀dá tó ń bẹ̀rẹ̀ ogun ọ̀pọ̀lọpọ̀ wọn kì í síbẹ̀ tó gun bá parí o. Wọ́n máa fi wọ́n kó fánlẹ̀ ni o. So ogun tó mọ̀ pé
O mo bóyá o máa yè bóyá ò ní yè. Má wulẹ̀ bẹ̀rẹ̀. Choose peace. Ẹni tán máa ń sọ̀rọ̀ wèrè mi bá rí pé èmi kàn máa ń dá wọn mí inú wọn lóhùn. Ìgbà wo ni gbogbo yín ṣẹ̀bẹ̀ sí ní sọ fún mi pé èjè ẹ máa debunk àwọn nǹkan tó máa ń sọ ń pa yín pé because there are some of your lovers that come on this world that believes in all those, you know, concocted lies of theirs. When they concoct stories against you, learn to come out and debunk it, because your silence is signifying consent out there. That was when I started answering to all those defamation of characters of theirs. You know, you can really can't tell them about Bujuni. Shoye mo ko ma mo gboju ni. Èmi ò like ìjà lẹ́ni ìjà lọ́la. Àmọ́ orí field ni gbogbo wa wà. Ẹni tó bá ọwọ́ bá yín kó yẹ ṣe bẹ́ẹ̀ bá jà tán kẹ́sìn mi. Torí mi ṣe sọ fún yín pé a lè pé ẹ má jà o. Àbí òrùlé kan la kó dúdú sí la kó funfun sí. Dandan wọn láti jà. Báyẹ̀ bá fẹ́ tán láyé nìkan lè máa ní kó má jà. Kò sí kó má jà. Ẹ jà. Bẹ́ẹ̀ bá jà tán kẹ́ gbé fi lọ́lé. Mo fẹ́ sọ sí jù bẹ́ẹ̀ lọ. Àbí kí mo fẹ́ sọ fún yín àgbààgbà méjì mẹ́ta tẹ́ ẹ mọ́ra yín lágbà tó dẹ̀ jẹ́ pé kí gbogbo èèyàn tún wá máa pè mí ni. Kò ń ṣe gbogbo ìgbà náà máa ń pè yín náà máa ní kẹ́yìn wá wà Àbíkẹ́ náà. Àwọn tó rẹ́ mi jẹ tán ṣe kà fún mi lẹ́yìn máa ń rí, kò ṣe pé máa dédé gbọ́ pé Àbíkẹ́ went to look for trouble. It hardly happens. So ẹ jẹ́ ká kọ́ àwọn nǹkan díẹ̀díẹ̀ lára ara wa, ẹ jọ̀ọ́. Mo fọlọ́run bẹ̀ yín ni. Torí mi ò mọ ohun tí mo fẹ́ wí pẹ̀lú ẹ̀ ni. People have been calling me, yes, we have a jire. Oritoke Kubura obi bejina. That's my sibling. Konje sibling mi mo discipline me. When they ask me to count my senior now, I always minus her. So when I see things like that and somebody will say you want to betray me and you want me to be shocked, I can never ever be shocked. What's the biggest? Can you betray a teen lady towards you? Oko I betray, or I betray, boyfriend I betray, girlfriend I betray. So F what? Omo bibi nu te yon binu yon le betray. Walai. Ema le riri. I know a lot of you are so much one shot. Lola. Yesterday. Thank you, my darling cousin, my sister. You are amazing. I saw your message. Thank you for all the time. That's my cousin. That's my blood cousin. So I don't see the kind of betrayal that I have not experienced before. And you know, a lot of you always say, you always ask God, AJ, why not AJ? God will never allow any storm she cannot survive to come near her. No challenges that will overcome her will come near her. She's only been strengthened by the ones that will build her for the future ahead. Nothing. You see, the more when you're being nice to people, just know about you, your heart, and that you're pledging to God alone. I'm not doing it for this person to repay me back in kindness. That is what I have come to conclusion in being kind. That kindness do not have to be attached to reward from the same person. I will only attach it to the instructions of God, to what God wants us to do as human beings. Be nice to your next door neighbor. Baby bam pa won fún wọn lóúnjẹ. Bo ngbo mi bá gbé wọn fún wọn lómi. Bo bá láṣọ pé mẹ́ta bá wọn bá ní nǹkan kan fún wọn lẹ́yọ̀kan. Do not expect them to give you back if you are hungry. Do not expect the same set of people you were nice to be nice to you in time of your own need. Do not expect to get anything back, especially from the set of people that you believe you have given. If you do, it means you're feeling entitled. But if you have to think about human nature, you will know that nature will always play its role at a particular point. They don't have to be nice back to you. Yes, it's shocking, it hurts us that the people that we will go all out for will be the same set of people that will support people that will hurt us. But it does not matter.
your own reward comes from God. While what they did to you reward you is waiting for them from God. So me, I don't expect people to be nice anymore. Oh, bad me long dear cocoa work. If I go do me lobo gone, you don't have to pay back. You don't have to be nice. I'm sorry, pardon my vulgar language. I'm just saying that's the worst thing that could happen to a woman. Oh, she's my partner, he's my partner. So I thought. Shit happens. You wipe it with shit and you still move on. She's my best friend, Koni Mini. Oh. Owe Yoba. Onye oreda. Ma fi se binu. Eni abini bi papandani. Omo bibinu eledai. Mo ti ri ìyá àtọmọ bàbá àtọmọ tí wọ́n jẹ́ sworn enemies. Wọ́n lè para wọn. I have witnessed it before. Asorori egbe yi. You don't want to know the things I have experienced, that I have heard of, that I have seen before. I'm not talking of sibling rivalry. Mother to daughter, son to father, rivalry. We went for one, we went somewhere last week. We went to Settle a matter. And right there, we saw a woman and a man fighting. Like, being perfect para. And we asked, what is the matter? The woman said she left her husband. And when she was leaving, she left his daughter with him because she could not afford to look after the daughter. So the woman walked away, left the husband, leaving their child, their daughter, with the husband. Kama Forogun, the daughter is just 14 years old and she's pregnant for her father as we speak. Pregnant for her father. The father got his daughter pregnant under his roof. And the mother got to know. News got to the mother. And she dragged the father to the police station. And when we got to the police station, we heard it with our ears. They told us directly as NGO, what is the situation? This man got his daughter pregnant. What do we do? Do you think such woman will not be sworn enemy? To such man, a 14-year-old girl, pregnant for her own father under the same roof. I'm telling you true life story. The case is still on ground. She's just a child. The father took advantage of his daughter right under his roof. So what do we do to that? Pedophile in Nigeria. Hi. They are her brothers well. Our pedophile pogon and taking about it be one mama. You know, some men, there are some animals that just feel entitled to their own children, gongo. Sexually. They are animals. I don't understand. I still cannot understand the, the reason behind that behavior. But then shit happens. We heard about it as an NGO. But because we had too many things going on at the time, so I told them it's not a case I would like to bring on board. Because what do they want us to do? This is more like civil matter. The police cannot even do much. Who do they lock up? They will lock up the father for the child. And then the child will have an unborn, you will have the unborn baby will still have, will still come without the father or with the father with a cause. Either way, boya won yo fún àbí won yo. Ó lóyún fún bàbá ẹ̀ nínú ilé. Case yẹn wà lára àwọn bí tá tin ṣe àwọn agbọ́. Okay, la fẹ́ ṣe ṣe the only thing we can do is call on àwọn èèyàn tó wà ńbẹ̀. But what did they do to such case? Wọ́n kàn máa rán bàbá ẹ̀ lọ́n lẹ́wọ̀n ni as pedophile. The daughter may wake up Sunday and say, well, I don't want to sue my father. Or I don't want to do this. But is he going to father the baby? I don't even want to think about the outcome of that case because it irritates me when I heard it. Like, what is this? Shit happens in life. Irritate you body lamode.
You see, all of you, just leave Olo Oshibi and, you see, let's not escalate their situation. Leave it. They will both adjust. I've given them both my fair advice because I was not happy with what they did out there. It's really appalling, you know. It's appalling. I don't like adults behaving like children at times. It irritates me. Plus, you know me, I'm not even in the mood for all this nonsense, so I don't even want to talk about it. Emma Jeka escalated. Don't say anything about them anymore. Just ignore them. And I've told them the best solution. When you don't like someone, you block them off. That's what I do to people I cannot stand anymore. I block all of them off. Because you know there are some evil people that can never change. Toba tuk pada fe wa shebi dada fun e, won tun shi ma she mi. Won shi ma she mi. Ṣé mi on yora mi lẹ́nu. Ohun ni mo ṣe ń wo àwọn tí wọ́n bá Dorcas bẹ̀bẹ̀ leko. They think Dorcas will ever change. She's worse than the olórí burúkú ìyá wèrè. Esabod she ma fi gbogbo ọ̀rọ̀ tó wà nle yi wá bú yín. Ìjọ tí wèrè ẹ bá kó sí lórí. Gbogbo yín tẹ́ dalẹ̀ yi olórí burúkú ẹ. Ó tún ṣe tún máa sọ kò sí ohun tó lè sọ leni tó lè favor yín. Thank God you all know her. Boy wa e tó bá fẹ́ short pẹ̀lú àwọn olórí burúkú tó kójọ. Àbíkẹ́ ọba sọ pé kíní kan orí ò pé ó fẹ́ afọkọ manipulate. Ó fẹ́ throw under the bus. Ó fẹ́ ṣe kíní kan. Ìjọ tó bá ti mu igbó tán mú wá láti Somalia ọmọ ẹnìkan ló mọ bí tó ti ń tà. Igbó burúkú tó wá láti Somalia. Igbó àwọn Soma kò dá o. Wọ́n ló tún le ju tàwọn Jàmọ́ lọ. Ó tún padà bọ̀ wá bá gbogbo yín pé ẹ bọ́ síbí ẹ wá gbọ́ làbárí orí yín lé ní òun mọ̀ mọ́ bá yín fi ìyẹn bá Àbíkẹ́ jà ni. That's why tí wọ́n sọ pé ọ̀rọ̀ orí social media. Bọ́ bá ń tàn ẹ̀ má tàn rẹ̀ ni. Tọ́n bá ní wọ́sàmọ́ Ṣàngó. Tọ́n bá ní wọ́sàmọ́ Ṣàngó do adáṣọ bí ẹ níjogún kò rọra. Wọ́n tàn ẹ̀ ní o má jẹ́ kán tàn ẹ̀ pa ọ́. Àwọn social media. Ohun gbogbo wo ṣe lè stand it because if there's anybody here that runs it with reality, èmi Àbíkẹ́ ni. Even when I know that my flaws are visible to everybody, I don't hide them. I let the world see when I'm pained. They know when I'm happy. And èyí tí mi ò fẹ́ kàn rí inú pain mi, I manage it well for some reason. Èyí tí mo fẹ́ kàn rí inú joy mi náà, I make sure that I'm discreet about it. For some reason, best known to me as well. So being bad as okay, go more social media. If I'm a whole cook can wash. On jolly kitchen for our lorry. Can wash. Tokunbo she ma ṣí èrè lọ. Nígbà tí ó ní content. Kí ló ń ṣẹlẹ̀ nú tí mo lórí burúkú tá wá fẹ́ sọ. Òun nìkan ló dá ṣí èrè ńbẹ̀. Ó dẹ̀ ti tán fún ó ti yọ tán. Tí ẹ ti ta ṣe bẹ́ẹ̀ di bó ṣe ń gbọ́ tó ń dá sankún lánàá. Olórí burúkú mo ya fún update pé Tókunbọ̀ Aláròyé wèrè Aláròyé Ìbàdàn gba station lọ. Àwọn ọlọ́pàá need the eyewitness. Má gbórí social media kó má ṣẹnu puto patapata. Ṣé bí ọmọ akọni. Ṣé bí ìyá Dorcas ló pé rẹ̀ lọ prove ara ẹ̀ lẹ́kọ̀ọ́ pé ìyá gidi ní epo dúró lẹ́yìn Dorcas lórí burúkú. Má joyè olóṣìta praita. Ẹnu jáwáyà. Orí keyboard lásán lọ sí Èkó kó lọ ṣe bí ọmọ kọ́kọ́ lọ dúró fún mo rí tó lórí burúkú oni wọ́n London tó ṣe update pé wọ́n dúró de ìyá òun ṣé òun ti bọ́nú ètò kó sí ó sì mọ̀ ètò máa ṣẹlẹ̀ tó ń dúró de òun náà orí yín ó pè ẹni tó ń yí lóhun fẹ́ yọ ara wájú lọ́rọ̀ yín ṣó ti mọ bí tí wọ́n fún ara ẹ̀ ń bọ̀ àníyàn ogún ọdún gbóná lẹ́lẹ̀ gbogbo ṣẹ́ ẹbí tẹ́ ṣe pátá lẹ máa kọ̀lẹ́tì lójú gbogbo aráyé tẹ̀sìn yín máa wọ̀n kiri àgbáyé àṣẹlẹ̀ òun ni àbọ̀ wá bá gbogbo tẹ́ ṣe pamọ́ ni káì ẹ má kanjú ẹ má rántí bí a ṣe èrè tí kíní orí ẹ̀ ti sọnù lọ́wọ́ àbí jókòó sí ìròyìn la wá ń sọ lágbo ni nígbà tó kété náà ń ṣẹ́nu pọ̀ṣọ̀pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ ẹ máa rò pé láwọn èèyàn kan tó mighty ni ẹni tó sọ pé Àbíkẹ́ wọn lára yín mi náà ta ló lára èèyàn kan àṣẹ gbogbo àwọn tó rí lára mi tó bú tó fẹnu yẹ̀yẹ̀ àṣà àwọn ológbójúlé tó ń pariwo my people ìyá ẹ ni wọ́n àbí bàbá ẹ ni wọ́n àbí wọ́n tán mọ́ ẹ
so àwọn tó sì wà ní camp mi làwọn wèrè yín lẹ fẹ́ fi dán àwọn tó wà ní camp mi tẹ́ búbúbú tẹ́ yẹ̀yẹ́ so àwọn lẹ sì máa wá bá lẹ fẹ́ fi ṣe èèyàn shame on all of you olórí ọmọ àlè gidi gbáà ní alásọkójẹ aláìní tìjú oníjẹkújẹ ní tìjú o mójú mọ́ra bí olóko ńlá so gbogbo àwọn tẹ́ bú lára mi tẹ́ ní mi ò léèyàn àṣà wọn lẹ fi ń fọ́nbù tẹ́ sọ pé if I show you who I know you don't want to know who I know táwa nìyá yín mọ̀ àṣẹ mọ̀ nǹkan àṣẹ ń tí ba rẹ̀ pátápátá po ní wọ́n dọ̀kásì olórí ọmọ àlè gbáà ní ẹ ìwà tẹ́sàbọ̀dù wù níwọ náà wù sí tẹ́sàbọ̀dù ṣe bú Wàsíù Àyìndé tó búrẹ́dì agége ohun kékeré báyìí láfi tán lọ sékòó torí ẹ̀ ní tìjú ni ta lè ní Àbíkẹ́ wá jẹ lọ́wọ́ ẹ̀ ní kámpù yín rí kò sí bàbá ńlá kú bàbá onítọ̀hún tẹ́nítẹ́ní Àbíkẹ́ lè wá jẹ ní kámpù yín èmi tí mo lákọ Ìjẹ̀bú-Rí mi wà bẹ́ẹ̀ pógún bẹ́ẹ̀ pọ́gbọ̀n tẹ́ gbówó gidi dání ní kámpù Ẹ̀sàbọ̀dù àti Dorcas máfíà jẹ́ máfẹ̀tẹ́ tẹ́ gbogbo ẹ̀yin olówó yẹn sójú kan ní mọ̀ bóyá ìyá yín exist náà ẹ ti ẹsibítì fún ayé pé gbogbo ohun tí mo ní lóhùn yín àwọn èèyàn tèmi lẹ fẹ́ fi ṣèyàn yín gbogbo mo mọ̀ yàn yìí náà àìná so àwọn èèyàn mi ló lọ́nkọ́nà àwọn èèyàn mi ló fẹ́ fi ṣọ̀rọ̀ àwọn èèyàn mi tó bú tẹ́ yẹ̀yẹ́ jọ sí tẹ́ pé mi ò léèyàn àwọn tẹ́ bà wá lórúkọ jẹ́ papọ̀ so àwọn lẹ ṣe fẹ́ fi ṣèyàn ó yẹ kójú tí yóò yẹ kẹ́ bú sẹ́kún nígbà tó Kúnbọ̀ náà fọ́nbù ń jọ sí nígbà tá máa dẹ́kù máa réyàn kankan lẹ́yìn ẹ̀ Wàsíù Àyìndé ó máa lẹ́mọ́ Gàjí báyìí ní Radisson Blu Gàjí alájí you're very fine matole awesome alájí ó ṣe ń ṣe rè bí èèyàn gidi tó ń pẹrẹpẹpẹ má lájí mo rò pé ohun tó wá lọ́wọ́ alájí bóyá kò rí lọ́wọ́ Wàsíù Àyìndé òun ló ṣe wò lóyìnbó padà ló bẹ̀rẹ̀ sí ní bà lórúkọ jẹ́ ẹ rò pé àmọ́ yín ni àti mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó máa wú bàs adẹ̀ ti mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó máa ṣakọ akọ òfo kí ní irú yín fẹ́ ṣe sáwà kò dẹ̀kan wá àwọn mọ́jú kí ipò ta o ànírọ́ ní pẹ́pẹ́ ń pa àjà ló lẹ́rùn aṣọ ló fo àṣẹ fúyẹ́ léèyàn kankan tó bá yé olóòbùkù Tókunbọ̀ ó ti rí ẹni tó ń ṣe security àtàwọn tó ń dàgbẹ́nù nílùú òyìnbó tọ́ńtàkẹ́ do you know àdàgbẹ́nù is a doctor do you know security is an immigration officer kò tí rúrọ́ tí ò pa fìgbà tá ṣeré tú kóró fún oníwèrí ẹ̀ wá àwọn ọmọ yahoo ló lè survive pẹ̀lú wọn mọ fucking nobody ibi tó yẹ kẹ́ ti gbédi fúyà mo sọ fún yín pé ohun tí mo swipe kọjá fún yín yẹn mo ní mo ṣá CV fún yín wọn bí ya yín kú ní lè ṣàrú ẹ̀ without Àbíkẹ́ you will not be where you are ẹ gbédi fún mi pé ọkàn yín pé ọmọ ni ẹ so gbogbo ohun tó kó wá lóhùn wọn ni wọ́n fẹ́ jẹ ńbẹ̀ ni wọ́n fẹ́ láńbẹ̀ àwọn náà fẹ́ fi ṣe èèyàn wọn ẹ wá rojú ayé báyìí abẹ́rẹ́ ṣé ẹ ti gbà fún yàrá ya yín gbogbo ọ̀tẹ̀tẹ̀ ẹ bá dènà ó di dandan kẹ́ forí ara yín rò tọmọtọmọ tìrantìran yín ẹni tí ò bá lé ni tíyàn bá ń lé ó yẹ kẹ́ ti mọ̀ pé kò sí kẹ́ má sáré àsàpọ̀júdé kò sí kẹ́ má fèrè yẹn ṣera yín ó yẹ kẹ́ gbédi fún mi bí ẹyọkùnrin Dọ́kàsì mo tún dolóore ìwọ náà mo ti dára àwọn olóore bí n ṣe jẹ́ olóore Tókunbọ̀ pé olórí burúkú ẹ̀ wanted ní Nàìjíríà fún irú ẹ̀sùn tó fi kàn wọ́n lọ́yìn òun náà ti ṣe bẹ́ẹ̀ ó rán àwọn apààyàn pé kán lọ pa lọ́wọ́ Síbí àti Yusuf bóun náà dẹ́kọ̀ anytime bá a ṣe ń sọ̀rọ̀ yìí àfojúbalẹ̀ ẹjọ́ fún attempted murder case ondurode ó ní kán ṣá ọ lọ́wọ́ Síbí àti Yusuf nígbà tí mo lọ ṣe empowerment ní 4 years ago ìwọ̀n gúrùpù àwọn apààyàn ni olórí burúkú ẹ̀ ò sì mèèyàn kankan mọ́ olórí ọmọọba ló jẹ́ kó jẹ lọ́njọ́ sí wọn ò ní bí kú kó padà wá kò ń ṣe fọ́nbù ẹjọ́ ń dúró dè ní lọ́dọ̀ àwọn ọlọ́pàá ọ̀pọ̀lọpọ̀ rìpọ́ọ̀tù bó kété náà ṣe rò pé bóyá òun náà jẹ lọ ó sì pa o ẹ̀yin ẹgbẹ́ fún mi kẹ́ jẹ́ kí n gbẹ fún yín mi ní kẹ́ má gbẹ ẹ wá àwọn tó hate mi jọ dáadáa kẹjọ pawọ́pọ̀ bóyá owó yín àti ẹ̀ràn mi káwọ́ bóyá ẹ má jẹ lọ ẹ jẹ́ káwọ́ bóyá ẹ má jẹ lọ
ṣe bínú òkú yẹn lẹ ti ń sáré ẹ try sí bẹ́ẹ̀ bá dẹ̀ ti gbẹ́lẹ̀ ẹ ní sùúrù mi ní fi wàdùwàdù kọjú wa àsìkò tó wùn mí ni máa wà ìhun tẹ́ ẹ gbé lọ sílé ẹjọ́ tẹ́ ẹ lọ kú kọpù síbẹ̀ bí irú ètè ẹ ṣe síbí báyìí kò í ṣe nǹkan tó nídìí wàdùwàdù representative àwa bó bá tásìkò kò ń ṣe tójú ẹ mọ̀ pé baba ńlá kù yá láyà yín ẹ lè kọ́ ṣọ́ọ̀tì pẹ̀lú mi má ṣe mo ṣẹ̀ṣẹ̀ dé máṣ ni mo sì dé lu tẹ́ ṣe ìyá burú tẹ́ ṣe ń bí tẹ́ gbẹ́ fún ìyá yín tẹ́ dẹ̀ máa jì sínú ẹ̀ tọmọtọmọ tí máa wò yín tí máa sọ fún yín pé ṣé mi ò sọ fún ẹ kò ní sùúrù a matter of time ẹ mọ̀ mi pé bó bá jẹ́ yín kan mi lè forgive yín táyé máa fi parẹ́ but I strategize well you know me mi ní sọ̀rọ̀ jù mi ò ní sọ̀rọ̀ jù àṣìwà lórí ẹ̀. It's not end of justice. Which one is in the end of justice? Gbogbo ẹnu tí òkété ń lé tó gbogbo àwọn godmother godfather so àwọn bàbá oní bàbá tó bú bí so àwọn èèyàn mi àwọn náà ló ṣe convert. Ó ní tìjú o tó bá lẹ́yìn ò ní tìjú gbogbo yín ẹ ní tìjú èmi ni mo lè ṣakọ sí gbogbo yín pátá round ní nǹkan kan tí mo lè mú ní èmi ò ń bá kà ṣe. Tó bá gbọ́ pé I run the show. When I tell you that I run the show, mo pẹ́ ti gbà láti bẹ̀ báyìí pé she runs the show. Olórí yín lọ́hùn wá, ó wá tọrọ lọ́dọ̀ mi. Again, ó fi mi wọ Nàìjíríà. Ìwọ náà tún dé ọ̀dọ̀ àwọn èèyàn mi ló tún fẹ́ lò láti fi escape. So àwọn ló ń lọ sọ́dọ̀ ẹ̀. Àwọn ni my godfathers, my god torí yàtọ̀ sáwọn ta ló ṣẹ́kù fún ẹ. So àwọn ẹni ara mi àwọn ló ń lò ẹ bá ń gbọ́ kò sórí wọn níbẹ̀ orí olórí ni wọ́n ń lò àṣẹ kò sórí yín bẹ̀ rárá kódà wọn bá bí tẹ́ ẹ mọ̀dé nìyẹn ẹ bá ń gbọ́ mo lára mo lè nìyàn mo lówó gàbá orí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Meeting lọ sweetheart meeting